ربك حكيم عليم. أكي ولوم الله أشيكاتي قفانا بوا محمد صلى الله عليه وسلم عليكم يونا ولوم عطانو غير مولانا أشيك أحمد بن محمد السالم التجاني رضي الله تعالى عنه رمز الحنان رسول المعرفة صاحب الرسالة مولانا الشيخ الهادي ابراهيم رضي الله تعالى عنه مولانا وقال مولانا الشيخ محمد صلاح الدين اماكن رضي الله تعالى عنه الله اكبر الشيخ عبد السلام محمد سالم اقواشي رضي الله تعالى عنه تعدني جنة تعدني شو جنة تعدني لهم ما يجدرون به wala ti won se lori kaba le deyan o po po jan ti awan ri loni jannatu adini lahumma yashdaruna bi alobi singlet lasan lo fi ko wa ti to fi je lo ni pe jannatu adini lahumma yashdaruna bi awon na ni won ga kale fun e pe gugu aye lara fun e lo fi jase pe ko si bi ta si ni so ba
ẹ̀yin náà mọ tó yásán pé tílẹ̀ bá ti mọ ẹmọye èèyàn tí ó pè é pé à ibrahima tí ló tún kànú ayé gbo n tó fà á lásán pé àfà mí tó bí yásán pé kò rí kíní yẹn fílẹ̀ fọmọ òun náà ní pé àwọn àfà a máa ṣe mistake kan pé obìnrin ò ṣe tọ́jú ìrìnàjò máa dúró sójú kan òyìnbó tó lọ ra ẹdì yẹ tó wá pọkéjì 100,000 fẹ́ẹ̀dì yẹ kì í ṣàpàwò ẹdì ẹni ò fẹ́ ó dààmú ṣékì ibrahim ẹyin ni ẹ fẹ́ sọmọ yín di wòlí ó burú kí ọmọ mẹkáníìkì àtọmọ kápẹ́ntà àtọmọ àfà pẹ̀lú ọwà nù class kí ọmọ ní ọmọ àfà ló gbé pò ó burú. Ọmọ àfà ọmọ kápẹ́ntà yóò máa ṣiṣẹ́ bàbá ẹ̀rọ àbí bàbá ẹ̀kọ́ ni kódà kó má kọ yóò mọ̀ àmọ́ burú kó máa fà kó wọ́n sọ pé wọ́n ń gbé ọmọ àfà báwo ni wọ́n ṣe wá fẹ́ dọ́mọ àfà ọmọ yàtọ̀ àsáyé ti ṣe ìrìn. Ìṣó nìṣó. Wọ́n ní ìbúra ń mọ́tálá náírà àti dúnìá. Ìṣó. Kàmá ìrìn àṣà ìnà òmìnira sábà. Àpèjúwe àwọn ọmọ tí a ń bí lónìí, ó dà gẹ́gẹ́ bí ilẹ̀. Àṣà nínú òmìnira sábà. Omi funfun omi wọn ní kò ní kọ́lọ̀. Tàlátọ̀. Ìṣó. Ìyẹ́ tàfà àfà àwọn ọmọ mi tó ní à kìíní kan mú ní àfà tí ó mú ní kọ́mọ̀ mi wá kọ́ gbogbo tí ó fi jẹ́ èèyàn lèmi bàbá rẹ ti wà kalẹ̀ fún. Àwọ̀ fàásùmọ̀ ṣì máa ń tẹ̀sí ìhùwò lórí yá. Gbogbo àwọn afisọmọ yìí di wò yìí ó bẹ lọ́wọ́ yín ó kú òyìn pé ẹsẹ̀ fi máa wà kankan ẹ ti wà kẹ tó máa rí. Àmọ́ bó ẹ ṣe fẹ́ ti bá ìyàwó yín lò tẹ́ ìtọ́mẹ́ta àwọn afọ ti fi ṣeré ti fi yẹn parí ẹ̀. àkọ́kọ́ òun náà yìí yá mu àwọn afọ kì í fi bá yẹn ṣeré. ara ara ẹkú afọmọ yín gbogbo àti èyí tí wọ́n lò lọ́mọ ọdún mẹ́wàá ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ alájẹ mtn èyí tó mọ̀ lọ́mọ 20 bẹ́ẹ̀ èyí tí wọ́n lò lọ́mọ 40 wà èyí tí wọ́n máa fi irin lójú ọ̀hún wà ó burú kó sọ pé ọmọ àfà ó wá òun ló wá ń gbépò kíláàsì ló gbépò lékè wá rárá ẹ̀ka àfà yẹn tó kò lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ni ẹlẹ́ẹ̀kejì àdàkùn wá òun náà gbé àfà òun ní sọmọ ẹ̀dí wòlíì dábàá fún mọ́ ọmọ lọ sódò àfà ti ó ti ṣọ̀wọ́n lẹ́ni o dábàá fẹ́ mọ́ ọmọ ẹ̀ mọ́ ọmọ ẹ̀ wo ibi tẹ́fẹ́ mọ́ ọmọ yìí lọ ẹ sì sọ ọmọ yín èèyàn kó tó lọ ilé kéwù àwọn àfà ń bẹ o tó yá sí kó wọ́n sọ yẹn dèèyàn bàbá mi àṣekà ọmọ ti jáde ayé olù ẹnìkan wá ní àwọn ọmọ kéwù wá bá wọn pé àwọn bàbá wa ní àwọn fún ní sí mi ó tún àpàdà án pé kí ni òbí yá bàbá ní ẹsẹ náà ló wá pọ̀ níwájú ọlọ́run tó báyìí ó dà kò ní ìdìbò fún àkàkà mọ́ kò máa pariwo pé kó lọ mọ́ ṣàwọlá àrí kéwù níwájú ọlọ́run yóò sì ṣe fún ẹwùrà ìjẹ́wà nífọ̀mọ́ yín ẹlẹ́ẹ̀kẹta òun náà ní pé ẹwà bò lọmọ yín ó ṣe ṣẹ̀ṣẹ̀ mi tó dà sùn.